Ẹ kú déédé ìwòyí gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Lórí òye Yorùbá lónìí, ohun tí a máa gbé yẹ̀wò ni orúkọ. Oríṣiríṣi orúkọ Yorùbá. Orúkọ ṣe pàtàkì ní ìgbésí ayé ènìyàn. Torí náà ni Yorùbá fi máa ń pa lówe pé orúkọ ọmọ ni ìjánu ọmọ. Orúkọ ní roni, àpèjá sì máa ròyàn. Yorùbá gbàgbọ́ wípé bí ènìyàn bá ń jẹ́ orúkọ rere, ire ni yóò máa tọ irú ẹ̀dá bẹ́ẹ̀ lẹ́yìn o. Orúkọ Yorùbá wá pín sí bí oríṣi ọ̀nà márùn-ún. A ní orúkọ àbísọ, orúkọ àmútọ̀runwá, orúkọ oríkì, orúkọ ìnagijẹ àti orúkọ ìdílé. Lónìí a máa yànnàná díẹ̀ nínú àwọn orúkọ náà. Tí a bá ní orúkọ àbísọ, èyí ni orúkọ tí a sọ ọmọ láti tọ́ka ipò tí ẹbí wà ní àsìkò tó bí ọmọ náà àbí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní àsìkò tí wọ́n bí ọmọ náà. Orúkọ yìí ni a sábà máa ń tẹ̀ mọ́ ọmọ lára. Àwọn ni orúkọ bíi Abíóyè, bóyá wọ́n joyè ńgbà tí wọ́n bí. Akóredé, bóyá nǹkan rere kan ṣẹlẹ̀ lásìkò ìgbà tí wọ́n bí. Olúwaṣèyí, Abíọ́dún, Ọlábísí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti mọ irú àwọn orúkọ báyìí tó jẹ́ pé àwọn ni wọ́n wọ́pọ̀ jù, bí Ayọ̀bámi, Mọ́rẹ́níkẹ́jì, bí ẹni tó ń rọ́mọ kéjì ara. Lẹ́yìn èyí a tún ní orúkọ àmútọ̀runwá. Èyí ni orúkọ tí ọmọ gbé wá látọ̀run fúnra rẹ̀. Èyí ni orúkọ tí a sọ mọ́ látàrí ọ̀nà tó gbà wáyé. Àpẹẹrẹ orúkọ náà ni bíi Táíwò, Kẹ́hìndé. A ti mọ̀ pé àwọn ìbejì orúkọ tí wọ́n mú tọ̀run wá ń tiwọn nìyẹn. Táíwò, Kẹ́hìndé, ẹ̀ta òkò, Ìgè, Dàda, Àjàyí ọmọ tó sojú délẹ̀, Olúgbòdì ọmọ oníka mẹ́fà, Òjó, Àìná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wọ̀nyí ni orúkọ àmútọ̀runwá tó jẹ́ pé wọ́n wá pẹ̀lú orúkọ wọn ni. Tó, ibi tá fàdàgbà ẹ̀rọ sí lónìí rèé. Lẹ́yìn ètò tá a ṣe lẹ́yìn yìí, a yànnàná orúkọ mẹ́ta tó kù torí àwọn yẹn gùn. A máa sọ ní ìtùbínùbí. Tó, kò ní jù báyìí lọ lónìí o. Ọmọ yín Adérónkẹ́ ọmọọba náà ló wí pé ó dàbọ̀, ire lójú owó rí, ire lójú wa wọ́n rí lóòrèkóòrè o. Ó dàbọ̀ kan náà.